Kuwaye, omo kuwaye, eku orun egungun, eku iwaju isese, ada iba isese iba o, iba orere awaye. Ta lo play gito. Awon o ki aya tijo. How many times would they tell you? Bullshit. You are failure. Are you mad or something? Huh? Let me guess Azu. No, but you guess Azu. Yes! O tu ti ze o. Se o lo wa ni ni. Emi le yenu si yama yama. Ti yo ta. Akwa ni were di o ko gbodo je di gbolugi iran afere mojo oni lanu kaka ko po lo ta mi. Let me do everything back wash up right again. Mama no be to 1-5. Don't me le na gbogbo wo mi tan. Ito mo di fire wa to mo with kids. Yes, I am married and with kids. Won wa lo divide naira. Eku pa. Owo ise o. Yari God o. Ele ya ko yin logbon. Ati gbon. Eni to ba ju ni lo, o le ju ninu. Bẹẹni. Bibeli so nu ore. O ni bọwọ fun obi to bi olomo. O se ni to bi yin omo ni kan la nwi ateni to dagba ju yin lo bo je ojo kan lo bi ju yin lo pere e gbodo respect ye e wa tu wa ri mi pelu bi mo se gun gbono gbono mo tu wa so awo e le respect ti yo ba je ni baba e dagun baba ti e si lo butu e tun mo bibeli e te baba e dagun se yo mo e pe yo ma fi ti kesari fu kesari ni I'm very stupid. I'm very foolish. It is finished.